Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Láti ìkànnì Melody 100.7 FM nílùú Ìbàdàn, aago mẹ́rin ìrọ̀lẹ́ ti lù. From Melody 100.7 FM Ibadan, Oyo State, Nigeria. The time is 4 p.m. Melody FM 100.7. Stay cool with Melody. News on Melody 100.7 FM Ibadan. News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM. 100.7 FM Ibadan. Good evening, this is Melody 100.7 FM. Here is the news as read by Bolabad. First, the news headlines. President Tinubu raises 2025 budget from 49.7 trillion naira to 54.2 naira. Federal government to issue 758 billion naira bond to clear pension arrears. FCT Minister Nyesom Wike, former Governor Otam, and others visit Governor Makinde in Ibadan. And on sports news today, Coach Ogumbote sends Remo Stars title warning. And now the news in details. President Bola Tinubu has raised the proposed 2025 budget from 49.7 trillion naira to 54.2 trillion naira, citing additional revenues generated by key government agencies. President conveyed the budget adjustment in separate letters sent to both the Senate and the House of Representatives, which were read during today's plenary by the Senate President Godswill Akpabio. He said the increase was driven by 1.4 trillion naira in additional revenue from the Federal Inland Revenue Service, 1.2 trillion naira from the Nigeria Customs Service, and 1.8 trillion naira generated by other government-owned agencies. He assured lawmakers that the budget would be finalized and passed before the end of February. The federal government says it would issue bonds worth 758 billion naira to clear accumulated pension debts. The Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, who stated this in Abuja, noted that it includes debts owed under the old defined benefit scheme before the introduction of the contributory pension scheme in 2004. He said after considering plans to address outstanding pension liabilities, the federal government, through the Debt Management Office, will issue bonds of about 758 billion naira to clear accumulated pension debts owed under the old defined benefit scheme. He then explained that the liabilities accumulated over the years due to periodic wage increases, and clearing them will grant long overdue relief to affected pensioners. President Bola Tinubu will depart Abuja later today for Paris, France on a private visit. While in France, President Tinubu will meet with his French counterpart, President Emmanuel Macron, as the trip is coming ahead of another one to Addis Ababa, the Ethiopian capital. In Addis Ababa, President Tinubu will join African leaders at the 46th Ordinary Session of the Executive Council and the 38th Ordinary Session of the Assembly of the AU Heads of State, scheduled from February 12th to 16th, 2025. The Special Advisor to the President on Information and Strategy, Mr. Bayo Ononuga, said the President will arrive in Addis Ababa early next week for the African Union Summit.
Still on the news this evening, the Minister of the Federal Capital Territory, Nyesom Wike, alongside former Benue State Governor Samuel Ortom, paid a condolence visit to Oyo State Governor Seyi Makinde today following the passing of his elder brother, Sunday Makinde. It would be recalled that late Sunday Makinde died on Friday, January 24th, 2025, at the age of 65. Mr. Wike arrived at Makinde's residence in the Bolabad government reservation area of Ibadan, the state capital, this afternoon, accompanied by Ortom and other dignitaries. And finally, in the world of sports this evening, despite sitting 8 points behind leaders Remo Stars, 3SC coach Mr. Gbenga Ogunbote is confident that the 2024-2025 Nigeria Premier League title race is far from over. Shooting Stars missed the chance to close down the gap on Remo Stars last Sunday after surrendering their lead against Plateau United in Jos, while Remo had won an away game against Sunshine Stars to solidify the grip at the summit of the table. Kabiru Tijani handed Ogunbote's side the lead in the 76th minute before Albert Hillary equalized 2 minutes later for a share of the spoils at the New Joyce Stadium. Shooting Stars will host Bandel Insurance in their next league outing at the Lagos Salami Stadium in Ibadan next weekend. We've come to the end of the news at 4 from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Boluwaji Ogumola and is edited by Timitope Brema. I am Mobola Bade Kala. Good evening and thank you for listening. Melody FM 100.7 Ibadan. We are the real home of entertainment. Melody FM 100.7 Ibadan. Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM Báṣọ̀run Ìbàdàn. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìrọ̀lẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà la mú wá fún yín láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Adebola Adébáyọ̀ ni oníròyìn yìí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu mú àfikún dé bá àbá ètò ìṣúná láti tírílíọ̀nù lọ́nà 50 náírà sí tírílíọ̀nù lọ́nà 54 náírà ó lé belenja. Ìjọba àpapọ̀ yóò yọ̀ǹda owó tó tó 6,782 náírà láti fi san àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí. Mínísítà fólúlù ilẹ̀ yìí Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ rí Samuel Ortom àtàwọn èèkàn àwùjọ míì ṣàbẹ̀wò sí gómìnà Seyi Makinde nílùú Ìbàdàn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti mú àfikún dé bá àbá ètò ìṣúná ọdún 2025 láti tírílíọ̀nù 50 náírà sí tírílíọ̀nù lọ́nà 54 náírà. Ààrẹ ló kọ̀wé àfikún àbá ètò ìṣúná ọ̀hún nínú ìwé ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí àti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè yìí bákan náà, èyí tó ti la kíkà àkọ́kọ́ kọjá lónìí láòkó ìjókòó ilé èyí tí adarí ilé asòfin àgbà ilẹ̀ yìí Godswill Akpabio darí. Ó ṣàlàyé pé
àfikún àbẹ́ ètò ìṣúná ọ̀hún ló jẹ́ tírílíọ̀nù kan àbọ̀ náírà ó dín díẹ̀. Ó fi dá àwọn aṣòfin lójú pé àbẹ́ ètò ìṣúná náà ni wọn yóò fẹnu kò lé lórí tí wọn yóò sì fi ṣọwọ́ padà kó tó di òpin oṣù kejì tá a wà yìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sọ pé yóò yọ̀ǹda òbítíbitì owó kan síta èyí tí ó tó 500 bílíọ̀nù ó dín méjì náírà láti fi san àjẹ́lẹ̀ owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Mínísítà fẹ́tò ìṣúná nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lónìí nílùú Àbújá ní bó ṣe tẹnumọ́ pé ọwọ́jà owó ọ̀hún yóò wà lábẹ́ àwọn àjẹmọ́nú owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àtijọ́ kó tó di pé yóò sún dọ́dọ̀ àwọn àjẹ́lẹ̀ owó oṣù mọ̀dámọ̀dá tọdún 2004. Ó ṣàlàyé pé sísan àwọn àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì fọ́pọ̀ ọdún sẹ́yìn ló ní ṣe pẹ̀lú àfikún owó oṣù àti sísan àwọn gbèsè ọlọ́jọ́ pípẹ́ kára lè túbọ̀ tu àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tọ́rọ̀ ọ̀hún kàn. Ààrẹ Bọ́lá Tinubu nírètí wà pé yóò fìlú Àbújá sílẹ̀ lónìí lọ sí Paris lórílẹ̀‐èdè Faransé fún ìrìn àjò. Nígbà tó bá wà nílẹ̀ Faransé, Ààrẹ Tinubu yóò jókòó ìpàdé pẹ̀lú ojúgbà rẹ̀ nílẹ̀ Faransé, Ààrẹ Emmanuel Macron. Bákan náà ni ààrẹ yóò tún rìnrìn àjò lọ sí Addis Ababa tí ń ṣe olúìlú ilẹ̀ Ethiopia. Ní Addis Ababa, Ààrẹ Tinubu yóò darapọ̀ mọ́ àwọn adarí nílẹ̀ adúláwọ̀ láti kópa níbi ìpàdé àwọn aláṣẹ àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú rẹ̀ èyí tí ó wáyé lọ́jọ́ 12 oṣù kejì sí ọjọ́ 16 oṣù kejì ọdún yìí. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lẹ́ka ìròyìn àti ìlànà àtẹ̀lé ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà sọ pé ààrẹ yóò gúnlẹ̀ sí Addis Ababa níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ fún àpérò àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ọ̀hún. Mínísítà fólùlù ilẹ̀ yìí Nyesom Wike pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Benue Samuel Ortom ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé lónìí látàrí ìpapòdà ẹ̀gbọ́n rẹ̀ Sunday Mákindé. Ẹ ó rántí pé Sunday Mákindé ló mímí ìgbẹ̀yìn lọ́jọ́ Ẹtì ọjọ́ 24 oṣù kínní ọdún yìí lẹ́ni ọdún 95. Ọ̀gbẹ́ni Wike ló gúnlẹ̀ sí ilé Mákindé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìkọ́làbà nílùú Ìbàdàn tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sàn-án òní tó sì kọ́wọ́rìn pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Benue Samuel Ortom àtàwọn èèkàn àwùjọ míì. Ká tó mú ìròyìn wá sópin àwọn kókó tá a mẹ́nu bàrẹ́ lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ààrẹ Tinubu mú àfikún dé bá àbẹ́ ètò ìṣúná láti tírílíọ̀nù lọ́nà 50 ó dín díẹ̀ sí tírílíọ̀nù lọ́nà 54 náírà ó lé belenja. Bákan náà la fi tó yín létí pé ìjọba àpapọ̀ yóò yọ̀ǹda owó tó tó 500 bílíọ̀nù náírà láti fi san àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí. Lákòótán lámúwá fún yín pé mínísítà fólùlù ilẹ̀ yìí Nyesom Wike gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ rí Samuel Ortom àtàwọn èèkàn àwùjọ míì ṣàbẹ̀wò sí gómìnà Ṣèyí Mákindé lónìí nílùú Ìbàdàn. tó èyí ni òpin ìròyìn orílẹ̀-èdè wa Nàìjíríà fún tòní láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Bolúwàjí Ògúnmọ́lá ló kó ìròyìn jọ. Tèmítọ́pẹ́ Brahma ló ṣe àtúntò rẹ̀. Adebola Adébáyọ̀ ló kà á sétí gbọ̀yìn. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa. rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM Báṣọ̀run nìbàdàn. àti máa gbọ́n